don't want peace. I want problems always. Ìbẹ́pẹ tí mo lérò pé yóò ti pọ́n láti bí àná tí mo rí bígbà pé ó ti fẹ́ pọ́n ṣé wọ́n ti wá ká lọ ni kí ni ń wá jẹ lọ sóko báyìí ó dà. ọmọ ó máa rẹwà gan o kí ló kọ rẹ náà. Wow, very nice name, Ajike. Owó jẹ́ ìsọ̀kan fún ẹ. Ọ̀rẹ́ mi tó rí fáì mi sí ẹ, tó dídì ní kí n mú ẹ. Ọlọ́run ó ní mọ̀kàn tí mo fẹ́. Ṣùgbọ́n ó dá pé ọmọ pọ̀ lẹ́kọ̀ọ́ tí mo lè fẹ́ oṣù mọ̀. Ṣùgbọ́n Ọlápọ̀ ti sọ fún mi pé a sọ̀rọ̀ lórí fóònù ní àná kí n tó wá sí kólé ni. Ó ní pé àwọn ọmọ gidi wà ní abúlé tó èmi ní jẹ́ kí tiẹ̀ try. Tó ṣe pé òun náà mọ̀ tó ń lè gbé fún mi bóyá rí ẹ báyìí. Mo ti ní nǹkan tí mo fẹ́. Taste mi ni ẹ. So tó bá fi lè gbà fún mi nísìnyí báyìí máa tọ́jú ẹ̀ kó tó bá fẹ́ kàtàkọ́ tó fẹ́ mo fẹ́ mọ̀ báyìí kí n mọ̀. Ṣé ti ṣe mọ̀ pé ó kọ mi Àjíkẹ́ ló kọ mi? Nínú ìlú yìí bẹ́ẹ̀ ni wọ́n forí mi sọlẹ̀. Ọmọ ìlú ilé mi náà nǹkan ti darí Èkó ni ẹ̀ náà. So kó tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ fẹ́yàwó mo dẹ̀ ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ọ̀rẹ́ mi ló wá ní òun lọ́mọ gidi kan lọ́wọ́ tóun lè mú fún mi mo pé ó jẹ́ kí tẹ̀ kọ́kọ́ ọmọ náà mo dẹ̀ pé ọmọ ó rẹwà gan o ó fine gan gidi gan fẹ́ mo lọ sí Èkó mo fẹ́ fi ẹ́ ṣaya nísinsìnyí báyìí mo fẹ́ mo lọ sí kó báyìí tó báyìí mo lè kó báyìí sìn àjọ ń lọ ni. bẹ́ẹ̀ ni mo parọ́ fún ilé ìṣòro ìgọ́ mi parọ́ no baby má sọ pé ọ̀rọ̀ ọkùnrin èmi ò ìmọ̀ra mi mo nífẹ̀ẹ́ kọ́ tí mo ti ẹ̀ rí yìí ó tún níwájú ó tún nẹ́ sọ bó ti lọ. Lóòótọ́ Adigun ti sọ̀rọ̀ yín fún mi dáadáa ó ti sọ̀rọ̀ yín fún mi dáadáa àmọ́ èmi bẹ́ẹ̀ sí wò mí èmi níwọ̀ o èmi níwọ̀. Anything name it. Èmi ṣàwámà mo máa ń jẹ o. Ṣàwámà. Bẹ́ẹ̀ ni ṣàwámà mo máa ń jẹ. Ṣàwámà lẹ́yìn báyìí tó bá fẹ́ dọ́sìn kan má rà sílé fún ẹ. Ṣàwámà ṣáà ni iṣẹ́ tó kì í ṣe náà ọmọdé pọ̀ lẹ́kọ̀ọ́ ọmọdé yapa máa gbọ́mọdọ̀ fún ẹ bébì àmì ìtẹ́ fẹ́ fún wàhálà ara tó ṣe kọ́ tí mo ti ń wé lásán mo gbọ́ pọ̀ tó bá yí o but exactly kan tí mo wọ ọmọ èrò bá fi lè gbé dẹ́kọ̀ báyìí tí mo túṣẹ́ ọ tàbí bó ṣe ń lọ ó ti Ọlọ́run mo kó ẹ̀jẹ̀ gan sẹ́ẹ̀. Ṣé lóòótọ́. Adigun kan mò ń wò yìí àwàdà ẹ pọ̀. I don't want peace. I want problems always. Akànjí Abákànjí kan mò ń wò lọ́ọ̀kan yìí. I don't want peace. I want problems always. Akànjí Abákànjí kan mò ń wò lọ́ọ̀kan yìí. Má jẹ́ kójú tiẹ̀ bí wàhálà ẹ̀ ọmọ onídìí oṣù ọmọ ó báàgì gan owó ọ̀rẹ́ mi afẹ́ o ọmọ mo ti rí Ọlọ́run Àdìgún ṣe o mo ti fọ́ fún ẹ báyìí. Akànjí mo ti ń gbá Àkànjí bá. Ibi ló ń ṣe inú gbó pẹ̀lú ọkùnrin. I don't want peace. Àjíkẹ́. I want problems always. Ṣé kìí ṣe nǹkan tí mo ń rò lọ́kàn mi ní ìṣẹ̀lẹ̀ ní àyìn? Ṣé ìwọ ló wá wá ní. Lákọ̀ọ́kọ́ náà èmi ló dé tọ́kọ́ sí ìró àti bùbá bí ẹni ń lọ sí. àní ẹ farabalẹ̀ àní Àjíkẹ́ tèmi rèé sẹ̀. Àjíkẹ́ bíbó Àkànjí náà ń pọ eléyìí ọkùnrin eléyìí o ẹ má lọ rò póbìnrin ni o. ẹni sùúrù sẹ Àjíkẹ́ tèmi rèé bọ́lá ti lákàn ní. ó mà ní iye wákàtí tí mo fi wà nù oko pákí mo wá jí ọ́n lé láàárọ̀ yìí pé kí á lọ sínú oko ká lọ ká pákí ọwọ́ bọ́ sí àyín ó dúró kalẹ̀ bí obìnrin bí ẹni tí ò ní nǹkan ṣe. wá ẹni sùúrù má dá mi lórí igun náà kí ló ń ṣẹlẹ̀ yìí báyìí. Awọ̀lú má tẹ̀ lọ́hùn pé yìí báyìí o bẹ́ẹ̀ ṣe wà yẹ mọ́ tẹ́ o ẹni tẹ́ ń wò yìí ọkùnrin rẹ̀ ń wò yìí o. Ọkùnrin ni ta ni. Ọkùnrin rẹ̀ ń wò yìí o. Ó ń parọ́ mọ́ ẹ̀ Àjíkẹ́. Akànjí. Mo dáre. Àsọkùnrin. Ó dẹ̀ ní di báyìí.
ṣé pé Ọlọ́run ti ẹ̀ fún ẹ ní ẹ̀bùn àti láti máa ṣe ilé obìnrin. Adigun. Ṣé ilé náà gbogbo ilé mo dá. Àbí ẹ má bínú. Orí ìyá mi máa ṣe. Ṣé kìí ṣe nǹkan tí mò ń lò lọ́kàn mi ní nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí? Ṣé kìí ṣe pé ẹ ti ń bára yín nìkan? Mo ti yóò fẹ́ already. Ẹ ti yóò fẹ́. Mo dáre mo Adigun Adigun ò ní kú mi tó bá wà Ọlọ́run. Asọ́kùnrin ni ẹ. Adigun mo mọ Adigun. Adigun tún ti gbèsè rẹ̀ jù. Adigun ti máa ń ṣe nù. No abájọ. Ṣé bí mò ń ṣẹ́wọ́ sí ọ, mò ń ṣojú sí ọ, bó ṣe ń kì mí ni mò ń kí. Bẹ́ẹ̀ni tí ń wọ̀ lọ́kàn, mo kọ́kọ́ rò pé ọ̀ ń ṣègùn ọ̀sẹ̀ lọ́kàn. Lórí ikú ni ọ ni ó sì fẹ́ jẹ́ kí iṣẹ́ náà já. O sì ní sórí rẹ̀. Bó o ti ń lọ ni mò ń wọwọ́ sí ọ, má pariwo, má sọ̀rọ̀, o sì wá sọ̀rọ̀. Tó lórí ikú ni ọ ni. Èmi lóde tó jẹ́ pé ibi tí má ti lọ máa ń sọ mi, kí ló dé tí wọ́n sọ mi mẹ́ta ni. Ẹni tí ò bá ní nǹkan ṣe náà ló máa ń ṣe bọ́ọ̀ ṣe ń ṣe o. Àdìgún kí ló ṣẹlẹ̀ yìí? Ọ̀rẹ́ mi. Gbẹ́nu rẹ̀ dá sọ́run jẹ́ ń bọ́ ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi dá. Lákòókò ọ̀rẹ́ bínú ni. Torí tó ṣẹlẹ̀ ni pé ọdún ti dé, mo sì ní owó tí wọ́n fi sọdún. Ìdí nu tí mo fi dágbé ní àtọ̀rẹ́ mi yìí pé àjọ kó gbowó lọ́wọ́ rẹ̀. Bí wọ́n bá ìgbà tí wọ́n sọ pé òun obìnrin tí ó tó fẹ́, òun wá ẹni ọmọbìnrin tí ò tí ì mọ́kùnrin. Ìdí nu. Adigun kí ló ń ṣẹlẹ̀ yín báyìí kí ló torí kò tó ọmọ ó ti fọ́kọ̀ ajé Ọlọ́run. Jẹ́ kí n sọ fún ẹ lẹ́ni. Torí bí ṣe wà yìí nínú abúlé yìí ìwọ nìkan mo jẹ́rìí jù. Bọ̀ báyìí ó ti fọ́kọ̀ òun sẹ́tọ̀. Mo náà wo náà ó sẹ́tọ̀ ọkùnrin. Fún kí ni? A máa pàdé mọ́. Má ṣe bá àwọn ọmọ nígbò tí kò ní kò sí wà yìí. Ojú àwọn nìkan ni mo nífẹ̀ẹ́. Ọlá ìfọ̀dún ti dé, kò sẹ́ni tó fún mi lówó ni. Ìyẹn ò mí nì náà mo ṣe ń tẹ́wọ́ fún ẹ ní kárí náà. Ọmọ dáadáa sí ní mi. Sórí wọ. Kò tún wo fojú ẹ̀rí. Sọ́ọ̀sẹ̀ ń ṣe ni. A sọ olóyún fẹ́lẹ́ yànnà ó nídìí omi ní màá fún ẹ. Mo dẹ̀ nídìí obìnrin gidi fọ́ọ̀k. Ọ̀rẹ́ mi, Báyọ̀, owó tó ní. O lè fún ẹ̀kọ́ mọ́ tó ti fọ́ọ̀kọ̀ náà ó gbé ọkùnrin wá kárí náà ó dẹ̀ sọ bí kìí ṣe jẹ́ fún ẹ. Wọ́n ọmọ olóyè yìí kò ní dáa fún ọ, ibikíbi tó o bá wà kò ní dáa fún ọ. O ti lọ ń wo, àlọ́ rámi lèèyàn kan rí àbọ̀ rẹ o, kò ní dáa fún ọ. Sọ ó ti lọ lẹ́ni báyìí òwe mi àti ọkùnrin wa ti já. Ọ̀rẹ́ mi má sí ra wọn. Ọkùnrin wa ó ti já má pè mí mọ́ o ọ̀gbẹ́ni kó wájú mi jọ. Báwo ni ìwọ náà ṣe tíṣẹ́ fi já olórí ibú ni ọ ni báwo ló ṣe ṣe. Olórí ibú náà nìwọ náà. Kí ni mo ṣe? Wọ́n kọ́ ló fà á ní. Ó rí pàtó. Wọ́n kọ́ ló fà á ní kí ni mo ṣe? Ó rí pàtó ní gbowó òun. Lórí ó tẹ̀síwájú ó ti wá dá níbi tó bá dé. Àti ìdá tuntun sí ẹ̀mí dà. Sí ẹ̀ lórí ibú ni ọ ni. Ọjọ́ lọ bẹ́ẹ̀ ni tó ní kó wá ṣe Èmi ò gbà sí ẹ̀mí. sí ẹ̀ olórí ibú Èmi ò gbà sí ẹ̀mí yìí bẹ́ẹ̀ ni. Ọjà. Èmi ò gbà sí ẹ̀mí. Ọjà. Ìyá ló pa. Èmi ò gbà sí ẹ̀mí. Olórí ibú ni ọ ni. Ìyá ló pa. Ìyá ló pa máa gbà sí Ọjà ẹ̀mí. lọ wá àkọsí wọn tó kalẹ̀ síṣẹ́. Ọmọ mi ò máa lọ. Ó sì lọ. Èmi náà sì tẹ̀lé ọ.